ẹ kú dédé àkókò yìí ìròyìn yàjóyàjó ló ń wá sétígbọ̀n yín láti iléeṣẹ́ Jígí Alọ́rà ìkànnì kẹrìnlélógún tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ni oníròyìn yín. Àwọn Boko Haram tí fídíò ṣàfihàn wọn pé wọ́n balẹ̀ sípínlẹ̀ Ọ̀yọ́, ohun tí a mọ̀ nípa wọn rèé o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fèsì lórí fídíò kan tó ṣàfihàn àwọn ikọ̀ Boko Haram tí wọ́n ní wọ́n balẹ̀ sípínlẹ̀ náà. Fídíò náà ni wọ́n ní ó ṣàfihàn tirẹ́là tó kó ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà àti nǹkan ìjà sínú. Ojú ọ̀nà márosẹ̀ Ìbàdàn ni wọ́n ní àwọn Boko Haram ọ̀hún ti sọ̀kalẹ̀ sípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n tó dá wọn dúró. Èyí kó ìpayà bá ọ̀pọ̀ èèyàn, ìròyìn sì bẹ̀rẹ̀ sí ní tàn kiri. Àtẹ̀jáde tí alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ CSP Òsínfẹ̀sọ Adéwálé fi síta ṣàlàyé pé fídíò náà kì í ṣe tuntun o. Òsínfẹ̀sọ ṣàlàyé pé fídíò ìṣẹ̀lẹ̀ tó ti wáyé ní 2022 ní àwọn kan tún ṣẹ̀ṣẹ̀ jù sórí ayélujára lásìkò yìí tí wọ́n ti fi ń kó ìpayà báwọn èèyàn. Ó ní àwọn fi ń dá gbogbo olùgbé Ọ̀yọ́ lójú pé kò sí ewu kankan fún wọn o. Bí wọ́n ṣe tún gbé fídíò yìí jáde pàápàá lásìkò yìí tí à ń so okùn ààbò lé dandan fi hàn pé àwọn èèyàn tí kò ní èrò rere lọ́kàn ló wà nídìí irọ́ eléyìí tí àwọn èèyàn ń gbé kiri o, tí wọ́n sì ń kó àwọn èèyàn lọ́kàn sókè. Iléeṣẹ́ ọlọ́pàá rọ àwọn aráàlú láti máa fura bí wọ́n sì kọ̀yìn sí ìròyìn ètekéte báwọn yìí láti lè fìdí ẹ̀ múlẹ̀ pé fídíò yìí kì í ṣe tuntun. Àrí DCO ìgbà náà DSP Ṣẹ́gun Adéyẹmọ tó ti fi ẹ̀yìn tì láti oṣù kẹjọ ọdún 2024 tó farahàn díẹ̀ nínú fídíò ọ̀hún. Fún ìdí èyí a rọ aráàlú o láti dẹ́kun pínpín fídíò ọ̀hún tó ti kọjá tí a sì ti yanjú. Bákan náà la rọ̀ wọ́n láti máa ṣọ́ra kí wọ́n tó máa pín irọ́ kiri lórí ẹ̀rọ ayélujára, kí wọ́n rí i pé àwọn ti fìdí ẹ̀ múlẹ̀ láti ẹ̀ka tó yẹ kí wọ́n tó máa pín lórí ẹ̀rọ ayélujára o. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé èyí yóò dín ìròyìn òfegè àti ìpayà kù. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Jígí Alọ́rà, ìkànnì kẹrìnlélógún tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin ìpínlẹ̀ Kwara. Ìkànnì Jígí Alọ́rà kẹrìnlélógún bàbá gbogbo.